dífá fún àwọn àgbàlagbà yìí. ó ṣe ni o. ADISA IKA. ẹwọ àjàgbọ́ yìí tú afẹ́fẹ́lẹ́ làwọn alára ẹni kò fún àwọn ọ̀dàṣẹ́ lò. ìfúnpápá yìí méjìlí ètò ògùn tí ó kọ́kọ́ ADISA. ADISA IKA. sáwọn lọ́nà owó ni. afẹ́fẹ́lẹ́ làwọn alára. ìyá ìwọ náà pè láàrísà kàdù tó bá lọ dẹmọ tó lọ òkú lọ síbi kàlákan ọgbẹ́ni kàwá lọ àwọn tó ní ká. ADISA mo ní owó sèmi olóṣèmí tó sèmi ò lẹ́jẹ̀ lọ́rùn ADISA mo. ìjì gbọ́ máa wọ ìyàtọ̀. sà kí ni mo lè ṣe fún yín sà. tó lè ṣe fún mi. bẹ́ẹ̀ ni. mo fẹ́ yáwó lọ́wọ́ ọ̀yá. ìjì wọ́dà mo fẹ́ bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀ kọ́lọ́rì ń bí ADISA ọmọ mi wá fún mi. ṣẹ́ẹ̀rì o ADISA IKA dé o. you see bá ṣe máa ń ṣe nìyẹn o tó bá yẹ wọ́n láti ṣàtúntì bẹ̀rẹ̀. Atani kò ṣe é fi bọ́dù. Òun là ní epo ejò tí sọ̀rọ̀ bí agbọ́n. ó lè ṣe ọmọ jàre. àwọn òbí ń lọ lẹ́yìn. kí ló dé ojoojó ìsìlá kan láà ló gi òkú. pé alágbára ayé ni torí ẹ alágbára ayé àti alágbára ayé wọ́n sọ pé wọ́n lè jọ máa gbé bì kan náà. owó ìmúfẹ́ wa gbà. Pupa mi ni jọjọ. afẹ́fẹ́lẹ́ làwọn alára ìdìmọ̀dé àwọn ọdẹ jẹ́ o. ẹ bá gbé wá. bẹ́ẹ̀ Àjíkẹ́ ọmọ tó kù ìwọ náà tẹ̀lé lọ. afẹ́fẹ́ ní ṣe ewé oko láìlo ọ̀fẹ́ ó yẹ gbára rí rẹ lò. níjọ́ wọ́n rán mi lóde ọ̀párakàtà tí wọ́n rán mi lóde ọ̀párakàtà níbi wọ́n gbé mi gbà wọ́n dáhùn tí wọ́n fi kó rẹ̀ tó rẹ̀ ọdún jọ gbogbo ewé kó bá wọn yẹn ṣe ọbàrìṣà agbódi wọn náà nìkan ní òní yùn mọ́dọ́mọ́ ìyẹ̀kú tí ètò ọ̀run bu wa nílẹ̀. iye rẹ kò sọ bàbá tó náà wọ̀ máa wà náà. ó ti gbówó lọ. àwọn ọjà yóò fi jà wọ́n ajá rẹ̀ wọ́n rà yóò fi jíjà lógún òṣèré àjíjà lógún òṣèré lọ́pọ̀ bá jà yánú tán àárẹ̀ ẹ̀fọ́ tó ń gbẹ̀yìn gbẹ̀gbẹ̀rẹ̀ jà lóde. àwọn ọmọ ìjẹ́bẹ̀ tó kọ́ ikú o. ADISA o. ADISA o. ADISA o.